Leo, ẹ̀yin kábíyèsí Kwara, ẹ̀yin ọba ilẹ̀ Kwara State, ẹ mà kú oríire. Ẹ gbọ́ná ọ̀rọ̀ tí bàbá àná yẹn sọ síta. Ẹ̀yin ọba ilẹ̀ Kwara, ṣé òótọ́ ni àbí wọ́n parọ́ mọ́ yín? Ẹ sọ fún mi pé irọ́ ni. Tó bá jù òótọ́ ni, ẹ mà ní tìjú o. A máa já ṣoṣo lójú ṣoṣo ọ̀rọ̀ náà gbé sọnù, èso ni yóò gbé mi mo kún fáyọ̀ sọnù sẹ́ẹ̀. Ẹ mà kú oríire. Oríire náà máa bá yín kalẹ̀. 16 local governments ní local government tó dàbí ipò wà ní Kwara. Almost 14 local governments ní Kwara State ilẹ̀ Yorùbá ni. Fúlàní ò ní ju 2 sí 3 ní gbogbo local government tó wà ní Kwara State. Fúlàní wá sọ yín dádìdìrìn. Fúlàní wá bẹ̀rẹ̀ sí ní fún yín làgàlàgà. Débi wípé a tún wá gbọ́gan wọ́n ní governor state house yín ní Kwara ní Ìlọrin. Wọ́n ní orúkọ Ahmadu Bello ló wà ńbẹ̀. Ìgbà tí mo ń sọ fáwọn olórí burúkú kan wípé Fúlàní ni governor Kwara. Wọ́n ní rọ́ ni wọ́n lọ́mọ Yorùbá ni. Kà á yẹ yín, àyẹ̀yìn. Olódùmarè gbọ́ àyẹ̀yìn. Information táwa ò bá confirm. Àwa ò kí ń bọ́ síta wá sọ. Èmi mọ̀ mo confirm pé Kwara State ipe governor yín pé Fúlàní ni. Mo bọ́ síta wá sọ, àwọn wèrè olórí burúkú kan sọ fún mi pé ọmọ Yorùbá ni. Ẹ̀yin ọba, ọ̀wí tí mo joyè ẹnu mi kalù. Kí láǹfààní oyè tẹ́ jẹ́? Ẹ sọ àǹfààní oyè tẹ́ jẹ́ fún mi, oyè tẹ́ jẹ́ tẹnu yín ò kalù. Oyè tẹ́ jẹ́ tẹnu yín ò tọrọ, ẹ lọ dádé aládé padà. Ẹ dádé padà sílé Ifẹ̀. Ẹ lọ kádé wọn fún wọn nílé Ifẹ̀, tẹ́ bá ti mọ̀ pẹ́nu yín ò tọrọ. Okay. Sálárì tán fún yín lẹ dúró fún àbí? Tẹ́yìn bá ṣáà ti gbowó. Àwọn kan wà lókè, àwọn Britons. Wọ́n ń darí àwọn president yín ní Nàìjíríà as old as they are. Àwọn Britons ń darí àwọn president yín. Wọ́n wá sọ ẹ̀yin ọba àwọn president tá a lò ọdún 8. Ẹ̀yin ọba tó jẹ́ wípé àfi tẹ́ bá misbehave bọ́n ṣe sọ náà ṣe yọ yín. Wọ́n wá sọ yín dádìdìrìn. Wọ́n wá sọ yín dábírùn. Ẹnu yín ò wá tọrọ. Ẹ wá lè sọ̀rọ̀ láwùjọ. Ẹ wá kó lẹ̀kẹ̀ bí lẹ̀kẹ̀ wèrè sọ́rùn. Ẹ wá lọ máa jó káàkiri ní pátì, ẹ máa jó káàkiri ní TikTok, ẹ sọra yín dọba content creator. Gbogbo nǹkan bàjẹ́ ní state yín, ẹ̀rí kankan ṣe sí ẹ rọ́rọ̀ sọ. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ọmọ Yorùbá lọ́rin. Tẹnu yín ò tọrọ. Tẹ́ ẹ lè sọ̀rọ̀. Tí ẹ̀rù ń bà yín, wọ́n ní kò lè joyè lé bàbá ẹ̀. Ṣe ni kò tí tásìkò tó fẹ́ kú. Ẹ̀rù ikú ń bà yín. Lójú yín ayé yín dẹ̀ ń rà mọ́lẹ̀. Wọ́n sọ Ìlọrin, State House Ìlọrin. Wọ́n sọ yín da Ahmadu Bello lójú ẹ̀mí yín báyìí, wọ́n dẹ̀ pààrọ̀ orúkọ ayé yín lójú ẹ̀mí yín. Gbogbo yín dẹ̀ dákẹ́. Ẹ̀yin ọba ẹ̀dẹ̀ ń lọ sí State House, ẹ̀dẹ̀ ń wọ́wọ́ lọ́bẹ̀, ẹ̀dẹ̀ lọ ń rí gómìnà, ẹ̀dẹ̀ dákẹ́ òfò lẹ́ṣe. Òfò lẹ́ṣe. Tẹ́ ẹ̀ bá ti rádé lò, ẹ lọ dádé padà, kò jẹ́ dandan ẹ gbójú kòkòrò lẹ́yìn ọba Kwara. Ẹ gbójú kòkòrò lẹ́ dádé alẹ́ padà, kúkú joyè sójú rádaràdà lọ. Àwọn Fúlàní wá, wọ́n kó màlúù wá. Wọ́n máa fẹ́yìn ọba ní màlúù, ẹ máa bá wọn sìn, wọ́n máa bá yín sin màlúù. Ẹ gbójú kòkòrò lẹ́ dádé alẹ́ padà, kúkú joyè sójú rádaràdà lọ. Àwọn Fúlàní wá, wọ́n kó màlúù wá. Wọ́n máa fẹ́yìn ọba ní màlúù, ẹ máa bá wọn sìn, wọ́n máa bá yín sin màlúù.
ẹ sọra yín dọ̀dọ̀ irú Fúlàní ọba aládé lórí ilẹ̀ bàbá yín. Ṣàṣà lọ́ba tó yẹ ọba pọ̀ tó yẹ kó lọ ṣe DNA test fún. Ìgbà tẹ́ mọ̀ pẹ́nu yín ò gbọ́yè kí lẹ̀ ń wá táìtù sí. Ṣàṣà lọ́ba tó jẹ́ wípé a sì máa fi wọ́n fi ìkò dànù nílẹ̀ kóòtù òjíire yìí ni. Ọba pọ̀ tó jẹ́ wípé a sọ adé dànù kò ní mọ ibi tó gbádé sí mọ́ tó bá tó àsìkò. Tẹ́ bá run àwọn ọmọ kóòtù òjíire dójú egbò wọn. A sọ adé dànù kò ní rí nọrádé. Lójú ẹ̀mí yín báyìí wọ́n yí orúkọ padà sórúkọ Fúlàní. Ìwà tó ń wùwùwùwù tí ẹ máa fi ń jọba lẹ́yìn lórí nílọrin. Tẹ́ẹ̀rí kan ṣe sí tẹ́ẹ̀rí kú ń bà yín. Wọ́n tún ṣe dé State House yín. Ọdún gbà mí tì. Ọdún gbà mí tì kí bàkọ̀ wá délẹ̀ kóòtù òjíire gan-an. Ká pín mi sí Nàìjíríà mi mọ̀ kó pín mi sí Nàìjíríà. Kò sí ọpọlọ kankan ju ọpọlọ jìbìtì 419 olè nǹkan tó lè fi rúùlù wọn ní ọpọlọ gidi wọn ní ọpọlọ làákàyè. Kò sí kankan tọpọlọ yìí ṣẹ́jú pé kẹ́ṣọ lè lọ ẹ̀yin ọba Kwara. Ẹ dádé aládé padà, ẹ dádé padà sílé Ifẹ̀ tádé ò bá ti gbè yín. Tádé ò bá gbè yín ẹ dá padà, ẹ dá nǹkan oníkan padà, ẹ kójú kòkòrò lẹ̀, ẹ lọ jọba sílé bàbá yín, ẹ lọ jọba sí pálọ̀ yín nílé fámìlì yín, ẹ kúrò ń bẹ́ẹ̀. Gbogbo nǹkan yẹn ń ṣẹlẹ̀. Tí bàbá náà yóò bá wá bọ́ síta wá sọ ńkọ́. Ṣíọ̀ ọdún tí yín o. Ọdún tí yín local government méjì sí mẹ́ta lágbára lórí local government bíi 14. Ẹ dádé aládé padà, ẹ dá padà. Olójú kòkòrò nìyẹn, olójú kòkòrò, olójú kòkòrò. Àkúkú ìjòyè sọ̀jú ràdàràdà. Mi ò lè wá kú ìjọ lé bàbá ẹni. Kí láǹfààní yín? Ẹ̀rù ikú ń bà yín. Ṣùgbọ́n wọ́n ń pa àwọn ọmọ tẹ́jọba lé lórí. Wọ́n dẹ̀ ń kówó lọ láti ọ̀dọ̀ yín, wọ́n lọ fi ń ra nǹkan ogun tó fi ń bá yín jà. Ẹ ráyé wá o. Ẹ̀yin ọba Kwara, ẹ ráyé wá. Ẹ má jà tọra wa jẹ, ojú tì yín.